Uchumi sina leo. Another one. He has a little bit of a little bit Àwọn ọmọ tó ń bí sìn wàhálà ń pọ̀ owó ẹ̀ máa fún ẹ lọ́wọ́ ẹ mọ̀ tí gbàgbé ọmọ mẹ́rin ló ti dúdú tí ń ronú máa fún ẹ lọ́wọ́ o gbọ́ pé ó ní kan máa ṣọ́ àwọn ọmọ wa ń sìn kan máa gbo gbogbo rìn ní bọ́ ṣe ń rìn ó ní báyìí àwọn tó ní kọ ọkàn tó wà máa sì ṣẹ́kọ̀ọ́ náà jẹ́ kọ́ ṣẹ́kọ̀ọ́ ẹ̀mọ́ kí ló ń rùn lọ́wọ́ ẹ báyìí ṣé kí ṣe kó lọ fà báyìí ìwọ ni báwo gbé báwo kí wàá ní kó ní ẹ òun náà ni ó kó yìí sí ọkọ ọrẹ mi kí ló tún jẹ́ òkú ẹ kò lè fi ẹwọ lẹ